ọdún iṣu ní ààfin Ọlọ́fin Àdìmúlà Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ní ẹnu wa. Ibí ni gbogbo àwọn ènìyàn Ile-Ife, àwọn olóyè àti Ọlọ́fin gan fúnra rẹ̀ tí wọ́n ti wà ní kálẹ̀. Ibí ni wọ́n ti ṣe ọdún iṣu, ni wọ́n ti kọ́kọ́ jẹ iṣu fún ìgbà àkọ́kọ́ bí wọ́n ti ṣe lọ́dọọdún ní. Nígbà ètò bẹ̀rẹ̀, gbogbo àwọn nígun, àwọn olóko rẹ̀ ni àwọn olódù ni àti ìyálọ́jà ni àwọn olóyè apá ọ̀tún apá sí. Wọ́n lọ wúrí níwájú Ọlọ́fin, wọ́n wúrí ọdún fún bàbá. Nígbà tí wọ́n ṣe èyí tán ló di wípé àwọn olóyè apá ọ̀tún wọ́n lọ sí ọjà, wọ́n lọ jẹ Èjìgbò mẹ́kùn, wọ́n lọ náṣu, wọ́n lọ pàdé àwọn ìyálọ́jà láti ná iṣu tí wọ́n ti lé kalẹ̀. Tí wọ́n bá sì ti ná iṣu tán, iye wọ́n bá pè wọ́n sanwó. Nígbà wọ́n bá sì ti ná tán báyìí, tí wọ́n bá ti fàbọ̀ jẹ́ Ọlọ́fin, wọn ó kó iṣu tí wọ́n rà náà ní lọ́wọ́ kan. Ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n ó là iṣu, àwọn iṣu tí wọ́n ti sè tó ti wà sísè tó jẹ́ iṣu tuntun, wọ́n ó là tí Ọlọ́fin yóò làdùn iṣu ń bẹ. Àwọn ènìyàn olóyè àtàwọn ènìyàn tó wà ń kalẹ̀ náà, àwọn náà ó làdùn iṣu. Mo rí pé àgbàdo náà wà lára àwọn nǹkan tí wọ́n kó kalẹ̀ níbi ọdún yìí tí wọ́n ládùn rẹ̀ ní ààfin. Lẹ́yìn ìgbà wọ́n bá ṣe tán ni àwọn ènìyàn tó láǹfààní láti lè máa lọ ta iṣu lọ́jà tí wọ́n sì máa ra wọlé láti jẹ bọ́dún ṣe lọ ní Ilé-Ifẹ̀.